Ọ̀nà pẹ́ mi pọ̀, mi ò lè sántán. Mo sí bẹ́sí bẹ́. Mo ṣe wọn tí mo lè ṣe. Bàbá lánà mi, ẹ má ṣe o, bàbá. Ọ̀nà pẹ́ mi ò lè sántán. Ẹ káàbọ̀. As you are joining us, kindly please share and invite. Merci, monsieur. Moi, c'est mon. Eh, ma bino, minja cookie new. Eh, calé. Bam. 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 Oh. Hello, Jare, baba, mi. Eh, calé. Hala fi anu bayin ati lo refresh ati pari ise for the day mo ti bomi sara won ran cross check gbogbo awon ise ti mo se nile won ran cross check mo ari gbo time mo ba ni asiko ma ti toke ku le play music mo bayin copyright ni gbogbo e na mama so ni le gbe si YouTube ka de le gbe si YouTube ni gbogbo e ta nse ewo o ga ale iko sariwo oro la fe bara wa so itan gbe si aye to du lo pe basira abike on la fe so ki lo gbe to lu lo pe basira wa si Facebook a fe ran ra wa leti help me to tag and help me to share so that gbogbo bi to ye ko de a le de be so ti ye wa e ba wa share tori awon oro kokan ma wa ta ma so lale ise mo to de je wi pe Yoruba ma ni sometimes aye oro wa oro ma wa ko kin saye sometimes aye ma wa ko kin si oro. So guys, don't let me waste your time or my time. Help us to share and kindly please, I beg of you, don't hesitate to invite as well. So te ba se nba wa share e ma invite no shoti yen. Continue and try Latin Sunny. So help us to share and invite. Oh, excuse me. Oh lagbara. Ekale. Sheda dani moba everybody. Ah de ku o soy. Ah. Oh de wa gao. Ugbe de wa diritiriti. Osan yen ma funny, mo ti rerin, mo ti fe to sara. Emi gan wa pada lo gbo se osan yi o. Mo kan rerin ni ewo e mo sometimes eyan se so ngba mi ba iwo gan tun ma pare lerin e ma da mi lo njare it is well anyway Olorun a fun wa se adabo ebu wa ki to ma tesiwaju e je ki kokko dupe lowo gbogbo eyan mo Nigeria rere e kale ku dede wo isalafia ni mo ba gbogbo le oruko temi ko yi pada asake ade omowona ola oyebode ni mo nje omi lomo obado majamaja to fi kara waju leru o ma fi gbinje kara run o ma fi kara run forin mu bado mesi ogo ni lo ogun mola ijagboro ni ija ibadan oluwa ise adupe folorun sheri mo ki gbogbo eyan ara ile mo keyin baba mi mo keyin iya mi mo keyin egbon mi mo keyin aburo mi mo keyin ore mi mo keyin ota mi na gbogbo yin patapata ni mo ki eku dede wo ise alafia ni mo ba yin ejo e ba mi tag baba wa kabiyesi mo fi towotowo daruko won oni ofife oni ofife e ba wa tag won e ba wa tag maami na mama wa toyin kolade e ba wa tag won a fe ki won ba wa da si oro yi a fe kan ba wa da soro yi e wa ba wa tag baba wa kabiyesi ti mo tu fi towotowo na pe
ni baba wa oluitori of itori land e ba wa tagi won mo wa tu wa fi towo towo pe mama wa Esther no ajayi e ba wa tagi gbogbo won e ba wa tagi awon ta so wi pe ke ba wa tagi ko si nkan meji ta fi tagi won ju wi pe I make awareness ni a fe ki won gbo to nsele loki okun gege bi baba ata gi baba wa na iba ni adem no ka kan fu gbogbo le yoruba patapata eh sheri eh oro mi won ni tori awijare ito ko tun le se soro e to lu lo pe basirat abike to abike jagaban lori Facebook eh ama ni lati so itan igbesi aye won won ni eyin baba wa le pa owe e ma binu mi to pa owe ni waju yin eli eh asele o labo aba e de wa tun wa soro si waju e ni soro tan leyin baba wa eni iyan ogun odun ni e ma n gbona feli feli soro si waju e tun tesi waju eni shika ko run ti oju ati sun eyin baba wa le soro de be eyin le soro e wa ni eyin na le tun soro te waju o eni ti oju ba n se e lo ye ka yo ka fi han wi pe oju wo o n se eyin baba wa se salaye be se so fun wa ni tori wi pe awon oro te ti wa so saju yi se de mo wi pe omode kekere la wa baba wa ka bi esi oni ofife omo kekere la wa e n lo se wa je ka wa so wi pe oro yi woni eyin na agba ki wa loja kori omo tutun ko tu se kini ko tu pada wo so gbogbo awon oro woni teyin baba wa yi ti so si waju o n lo difa fun nkan ta n se lojo toni tori ekini a fe ko baje e keji a fe ki ojo waju ko tu baje e keta a fe nkan ta ma deba tinu awon mo iran diran wa tinu mama adusi a fe awokose daada lawujo a fe iwa ibaje iwa ole iwa janduku a fe lawujo wa o la se ni wi pe baba kabiyesi oni ofife ejo ninu gbogbo ola nla tolorun ba yanda fun yin e ba wa waaye e ba wa waaye e ba wa wa asiko e ba wa igba te ma fi se atunse lori oro tolu lo pe basirat abike jagaban lo pe re lori Facebook aro yin abe yin ajo aro yin abe yin tori olohun e ba wa waaye e ba wa waaye e wa dakun a wa be yin atun be yin siwaju gbogbo nkan ta n bere yi ejo ni kia kia la fe a fe nkan to ma pe awon nkan ta ma salaye fun yin ninu oro ilale a ma salaye e fun yin oni wi pe tolu lo pe basirat omo adioye to pere ni e o don ejo ejo e ma binu Spider-Man tolu lo pe basirat to pere ni omo abike jagaban tolu lo pe abike jagaban e ma binu dare omo o bo me pale kun mi dejo eyin olomo wewe le mi olomo mefa ni mi nikan de toju won olohun fi ni mi lara o ro mi lorun mo fe kejo social media yi nkan yi wa nibe nkan ete wa nibe nkan yi lo siwaju nkan to nfa yan pada seyin o in to ti ni lojuju o le lo wa lori social media yi to basirati omo adioye to pele labike jagaban o wa sori social media yi la koko ta ma koko mo tolu lo pe ore ti mo ti mo jibike lo gbe itan aye e wa sori social media lo wa balaye je baba mo mo wi pe oro yi ko ni je ni ule ti yin e ti gbo gbogbo awon itan yi dada e ti gboda iru atunse ton ma ba wa se ma so gba to ba di eyin eto JT welcome on board my sister so awa fe ke ba wa foju sunuku eniyan to le seru nkan fun ore timotimo inje o ye nibi ta pe ni ile ola ile ola inje o ye lawujo awon eniyan ta pe ni olola
pẹ̀lú ìwà tàbí kẹ́ bàsírá tuntun ló lọ pẹ́ wù. Ọmọ ìkókó ẹ̀yìn àgbàlagbà ní àríjọ́ àríyọ̀ lọmọ tuntun. Bàsírá Tìtolú Lọpẹ́ Àbíkẹ́ ó rí ọmọ tuntun òun ṣe ìkà fún ni kò gbéjọ kò gbéjọ kò yọmọ rárá. Ó wá sórí social media ó wá bàyí ọmọ kékeré yẹn ó wá bàyí lọ́ta ẹ̀ ó wá bàyí ọ̀tá ẹ̀ jẹ́. Toráyé ọmọ yẹn ò ní bàjẹ́ lórúkọ ti Jésù. Bàsírá wá tẹ̀síwájú lórí social media yìí yẹ́ Tolú Lọpẹ́ Àbíkẹ́ Jagaban. Ó wá fi ìbàjẹ́ ó fi ṣayọ̀. Ó wá rí ọmọdé á fi òkú yọ á fọ̀run yọ. Tó bá rí àgbàlagbà á tó kú á fọ̀run yọ. Tó bá rí ọmọ kékeré tó kú á fọ̀run yọ. Bàbá, mo fẹ́ fún yín láwọn example kọ̀ọ̀kan nínú nǹkan tí Bàsírá Tìtolú Lọpẹ́ tó ti ṣe. Láwọn nǹkan tó ti ṣe tó ti fi yọ àwọn ọmọ kékèké. Tolú Lọpẹ́ Bàsírá ti ṣabiamọ. Ó bọ́kùnrin ó bóbìnrin. Àmọ́ irú abiamọ wo ni Tolú Lọpẹ́ jẹ́ ṣàbí agbani. Àbábiaba tí àbí abiamọ tó jẹ́ pé ọ̀jẹ́ ẹ̀ jóná ó sọ̀jánù. Nínú ọmọ méjèèjì tí Tolú Lọpẹ́ Bàsírá ti bí sílẹ̀. Kò sí kankan nu àwọn méjèèjì tó yanjú bàbá. Abiamọ gidi wo ló máa da ọmọ ẹ̀ sílẹ̀ tó máa wá sí Nàìjíríà. Ká máa wá lọ́mọkùnrin káàkiri. Abiamọ gidi wo ló máa fi àwọn ọmọ ẹ̀ sílẹ̀ ní age táwọn ọmọ yẹn ṣe ń find ara wọn. They just founding themselves. They're teenagers. They're just looking, you know, their mind, you know, will be going around curiosity. Oh, tó máa abandon ọmọ for almost 6 months tó máa wá jókòó sí Nàìjíríà. Kò kí ń ṣe pé Tolú Lọpẹ́ Bàsírá àti níṣẹ́ kankan tó ń ṣe. Kò kí ń ṣe bẹ́ẹ̀. Àmọ́ tó bá ti dé Nàìjíríà yìí, oní òfìfẹ́ ẹ máa wò wípé báwo ni ohun tó ṣe kàn yín ni wípé à ń rí mọ́ yín. A dẹ̀ rí yín lẹ́ni ọ̀wọ̀, a rí yín lẹ́ni ẹ̀yí, a rí yín lẹ́ni iyì. A wá wò wípé bàbá wa nílẹ̀ Yorùbá yìí, wọ́n ní ìgbẹ́ kínkín létí àwo tójú bá kúrò ń bẹ̀, ṣé ọkàn lè kúrò ń bẹ̀ bí? Àìmọye ẹ̀tẹ́, àìmọye ẹ̀gbin, àìmọye ẹ̀sìn ni Tolú Lọpẹ́ Bàsírá ló ti kó báyìí tójú ń tì àwa mọ́lẹ̀ Yorùbá káàárọ̀ òjíire. Àwa fẹ́ bẹ̀yìn, abẹ̀yìn nítorí Ọlọ́run, kẹ bá wa ṣàtúnṣe. Lára àwọn ìwà tí Tolú Lọpẹ́ Bàsírá tó máa ń wù láwùjọ lórí social media, ìkànnù ẹ̀ lẹ máa gbọ́ yìí. Bó ṣe máa ń fi òkú yọ ọmọ kékeré. Káyé lè rí òun ló ń jẹ́ sábọ́lì nké ṣùdọ̀tù. Sọ ṣe rí pé mọ nǹkan tó ń ṣe nígbà tó ń dárúkọ ṣùrùtù. She just wanted for no reason. Ẹ rí pé hypocrite. To traumatize the woman after losing her child. Gbogbo abiamọ ayé. Gbogbo abiamọ ayé. Ẹ jẹ́ ká wo fídíò yìí. Ẹ jẹ́ ká wo fídíò yìí. Ẹ jẹ́ ká wo fídíò yìí. Ó lóun mà ní jẹ́ ká kúkú òjijì. Àwa ni mo sọ pé ọmọ bá ṣe kú o gbogbo bá ṣe pẹ́lẹ̀ mi láyé tó yìí. Ọlọ́run ò ní jẹ́ ká bá wọn kúkú òjijì. Ṣé ẹni tó gbọ́mọ ẹ̀ sí ṣẹ́nu ẹ̀ dùn ní ẹjọ́ ẹ sọ fún mi? Ṣẹ́nu rẹ̀ ní sòrótù dùn ni kó lọ jọ kó dùnú dọjọ́ alẹ́. Ṣẹ́nu ẹ̀ dùn ni tí ẹ sábọ̀dù bọ́tọ̀ olórí burúkú. Ẹ wá lajú yín lẹ̀ wọ Yomi Fábíyì ọmọ òṣì ọmọ rádàrà dáadáa pọn labulábú yìí. Ìwọ wá gbọ́tọ̀ ó gbọ́ mi tó ti fi òkú ọmọ bú kọ̀líìgì ẹ. And you have the God to sit down so comfortably there. You called him. Wùmí sọ ara ti wọnú ikú táwà kálí tó yìnbọn ni. Ẹ ti mọ̀ pé o lè pọ́n bẹ́lẹ́ jàǹdùkú ní eléyìí. Ọmọ tí ó wà sensitized by the death of her own child tó di wèrè sórí social media. Barely 1 year tọmọ ẹ kú tí ò tètè poṣù mẹ́wàá tọmọ 11 years. Definitely tọ́ bá wa lòun ló yí ọmọ yẹn lọ́rùn ló pa. Mo bá lọ jẹ́ pé eléré ibú ọmọ olóṣì oyin bá ra òun. Oníwòwò ìyá mi kú ló lọ mọ ọmọ ṣe gbé. Ọlọ́run ló mọ iye ibi tá a ti gbé mi dé láàrin ọjà o. Wọ́n ti yan àsìkò ìtò fún ẹ láti mú rárá ṣe ní sùúrù. Gbogbo ìyá Màtáńgà tó so mọ́wọ́ ní àsìkò ẹ̀ ò tí ì tó. Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí Tolú Lọpẹ́ Bàsírá ti sọ? Ó lèmi ni mo pa ọmọ mi. Àbí ṣé kí n túnbẹ̀ play ẹ̀ fún yín kẹ́ ẹ tútù gbọ́? Ẹ jẹ́ kí n bá yín sun sẹ́yìn díẹ̀ sí. Tolú Lọpẹ́ Bàsírá Àbíkẹ́ Jagaban.
o accuse mi pe mi ni mo pa omo mi. O accuse mi wipe emi ni mo se kini ni mo pa omo mi. Ejo gbogbo eyan omo Nigeria. Gbogbo eyan omo Nigeria rere. Mo tun fe ketun gbo o. Tore yin kan bere wipe ki lo fa ti wonu ola nsoro. Ki lo fa e wo pe boya mo nse jogbon. Mi o se jogbon, mi dede se jogbon. Won ni ti o ba nidi obirin ki je ku molu. Mo fe ke tutu gbo lekan si. Bo ba lo je pe eleri ibu omo loshi o n ba ra un oni wowo ya mi ku lo lo mo bo se gbe olorun je ki ma yi rewind to mo 11 years definitely to ba wa lohun lo yi omo yen lorun lo pa bo ba lo je pe eleri ibu omo loshi o n ba ra un tolu lo pe basira ade oye gaba abike jagaban o accuse mi pe mi ni mo pa omo mi ara awon iwa to nwu leleyo baba wa oni ofife ara awon iwa ti todu lo pe ni leleyi chameleon ni chameleon ni o man change ni to ba si wu abi amo daada wo lo ma wo susun lo ma soro ta ti basira so yi after igba ti mo fun lowo ti mo fun laso ti mo fun je ti mo fun mu ti o si nkan ti mi o se fun basira lati fi nfi emi imore han ta wa ni basira fun rare olopa ni babe olopa ni baba basira gabade lo nje sheri nigbati amidu eyi to je baba basira to je olopa constable to je olopa to nsise olopa ko si kobo lowo e iyen ni baba basira to lu lope basira to lu lope to ma wa sori social media ta ma so wipe iya ati baba un raise ohun ni aje bota Amidu baba to bi basira tolu lope olopa petrol station ni kosi owo lowo e awon to ma duro soju titi toro kobo kobo ni nigba ti fun mi layo aina to wa loyun tolu lope baba yi ma so wipo nkan lo loyun e ma wo wipe bawo ni wonu ola se gbo omo iya tonjo tinu kan na jade tonjo mu oyan laya iya won fun mi layo aina o lo so story ati tan yi lo so fun wa omo iya kan na aburo tolu lope basira abike jagaban o lo pe to de je ko ye wa wipe tolu lope gaba o nigba ti ya awon loyun e baba e to nje amidu ko gba tori irin kunrin to wa lese fun mi layo aina e wa woye eyan ti basira tolu lope abike to ti bu to ti pe lasewo to ti pe lodoko to ti pe loniranu to ti fi orisirisi nkan bu lai mo wipe fun mi layo aina to bi basira fun ra re odoko onirin kunrin eda kan ni awa bi mo mefa won oko mo kankan si wa lowo won deny pa won ko lawon lomo won deny pa won ko lawon loyun abi omo mefefa fokunrin meji okunrin mejeje o jade ri wi pa won ko lawon loyun wa bo ti e je pe mo nda nkan mi to ni fun mi layo aina o da basira to ni ko rokunrin ba to ko ri okunrin ba to iyen lo se je ki igbesi aye basira ri bo se ri oni father figure growing up amidu to wa je baba fun tolu lope ije imo wipe ko foju kan tolu lope basira titi tolu lope basira fi pe omodun meta omodun meta ni basira tolu lope wa ki amidu ko to fi oju kan laye
omo odun meta ni basira to lo pe wa nigba to wa pe omo odun meta ti ye ti jiya to ti fori sogbo to ti sagbafo to ti safole to ti lo jale kaakiri abe bridge ni ya to lo pe ma nsun si pelu to lo pe lowo bo ko to di wi pe won bi tolu lo pe kola ko bi o iya yi ti bi mo meji tele to gbi awon egbon tolu lo pe wa fe amidu e wa wo ye eyan ti tolu lo pe ti soro si e wo tan igbe si aye eto won fun ra re gangan won lo ni le glass ki juko le mi gbo fun mi layo aina ti koko bi omo meji fun fatai olowo gaba eyi to nje toke ati dera eyi to nje toke ati idera ko to wa di wipe o bi basira won gbe toke egbon basira tolu lope gaba ati ko tu wa se gaba gan loruko e oruko ba oko ti ya e ti koko fe tele oni o o wa se kini won gbe won lo fe amidu nigba ti fun mi layo aina to dodo amidu o loyun to lu lo pe amidu ko o todun meta ko to ri o lowo gaba te nri ti to lu lo pe nje loni ko soruko baba to bi lomo iyen le se ma rin wipe lati nu eje latache ti wa ninu eje basira abike to lu lo pe gaba to npe re ni omo gaba ko ki se omo gaba omo ale ni to lu lo pe abike o lo se fowo osi juwe le baba e ki lo de ti o ma je amidu ko fe je amidu to ramidu o lowo lowo talaka olopa oju titi la amidu baba to bi to lu lo pe abike jagaban iyen lo se tanran mo olowo gaba baba awon egbon emejeji se wari baba awon idera yi to nje nureni olowo gaba o lo pada wa mu tolu lo pe wa nu le wi pe iyawo keji ati iyawo kini ejo ko mo lubo choro mi ti ye yin baba meta lo ko oyun si fun mi layo aina lowo tori oni dokudo alagbere obirin ni fun mi layo aina oni dokudo alagbere obirin olowo gaba ko amidu ko alaji nure ni ko iye wa ntaraka o nwa bi to fe ti mo tani ko nti mo lorun tani ko nti oyun omo imo lorun o dokunrin meta to ko oyun se fun mi layo aina lowo ninu yara kan ti fun mi layo aina wa ngbe ni bariga iya agba ti fun mi layo post abike to post ni jo kini ana to lo pe 100 years Mrs. Adebayo. O lo pada wa se ni ceremony tonto lo. Nigba to ri pe okunrin meta ti komo si omo ohun lowo. Okunrin meta lo ti ko basira si fun mi layo aina lowo. Mrs. Adebayo to post yen grandma basira to lu lo pe. To lo 100 years. E ri ri pe igba to ko story yen oni ya yen lo toju ohun. Fun mi layo aina ba joko Adebayo ko duro to abike e wa ri wipe owu iyagbon lo mo ran fun mi layo joko ko to abike ati idera ati toke to bi lomo basira na ti dagba ko ba nkan gidi lowo iya e to je fun mi layo aina tolu lo pe na o ki joko to awon mo yoko lo ndo kiri bi iya e oko londo kiri bi ye
ibi ton ti wa nse radarada e kaakiri ton ti n gbe yara kan ti awon ndoko kaakiri ton su sabe bridge ton lo ton bo ibe ni tolu lope ti koko mo bo se n fa siga oni mo se man so wi pe eyin abiamo watch the environment to mo yin tin grow up tori ojo waju ewa careful e try ke mo awon to mo yin barin e try ke mo ibi to mo yin rin si e wo bi te ti fe tomo mi o le tomo mpekam yin o mi ni pe mi o like pekam but tori wi pe mo ti ri nkan to nsele ni be iru Brixton si mi le gbe be o lawon adugbo kokan ti mi le gbe ti mi ti le raise omo tori ojo ola ni tori awon to mo awon yen ba fe barin ni abe bridge ni bariga no ti to tolu lope basira abike o le se ri wa janduku iwa o le iwa lo ni lowo gba iwa asewo iwa odoko opuro abateni je aforo bateni je un le se ri gbogbo e to pe si tolu lope abike lara nigba ti yawo keji Mr. Fatayo lowo gaba ton jo ngbe ile papo ti o le gba ki fun mi layo ko ma muti e padari wi pe basira na ma mu oti oti to paya basira o na ni tolu lo pe tu padara wole lo tun mu yi iba wo ni fun mi layo aina iya tolu lo pe abi ke se ku oti lo mu to jabo latori dekin nigba to ma lule o fo lori ni eni to de ti ni jejere tele to ti ni cancer oti mimu ohun lo pa iya tolu lo pe abike o jabo latori dekin ni welcome on board I can see best educative chat ni ibe lo ti pada e ri wi pe mo ti so mo ni o la mu kun eru e wo o di sale un ni ke wo e wa ri abi ke to mo ti to se radarada lori social media in ti ye gbele lowo ni owu iya gbon lo mo pada ran iya basira to nje fun mi layo aina adebayo oti lo mu to fi ku to re jabo latori dekin oruko ti tolu lope wa nlo lojo toni to nbaje lojo toni to fi npere lolowo gaba ko ki soruko e amidu ni baba to bi tolu lope lomo ti tolu lope ba wa ni mo paro eni ko bo sita ko wa analysis le lori ibi te ti ma mo pe mi o paro e je ki play elomi to tu je speaker lori social media yi lori social media e wa gbo lenu elomi ko ma dabi pe mi nikan ni mo soro oluwa ku ki je se nsise e wa gbo omo to ba nsise dede o ma nasiku to ma fi jaye laye je on re awon to so to tolu lo pe to mo dele dele re ti won jo je to jo mu to jo se mama sabo de family e mo ra yin ri awon na soro sori pe ba kino koruko e Mrs. Infinity, Sister Infinity, o fun ni 80 pounds. She ti gbo. Bo se gbo to ba ka ko mo eleji. Wa ni ro ni wa ni suku agbado ni. First owo ti tolu lo pe abi ke ma koko gba lori Facebook yi to fun ni agbara. Mr. Infinity to ntaso ni Peckham lo fun ni 80 pounds. Ibe la bi ke ti wo wi pe ah! Asowo wa ni di kini. Asohun ma pada rowo ko nje ya tete bere si mutera mose ko ma se ke ibu yi ko ma soro fata ko ma foku yo awon mo kekeke atagbalagba ni ate kini ko ma sharabu fun won ko ma fenu ba ti won je to ba je wi pe o ma rowo nbe tori tolu lo pe basira abike omo ole ni ko ki nso omo to fe sise ko to di pe wa sori Facebook inu iwe itan lati gba
pe basira ma ndu awon tan teran ni pekam ni eleran eyi to pe ni waju emi paapa o to meji ti mo wa lori phone pelu e to ma ngberan lowo won ni pekam ti won de ton de mbasun obo lo fi san ko siron be gaskia ni awon tan teran ninu shop ton african awon ni tolu lo pe mbasun abi ken fi obo gba onje sinu ile lodun na nigba na lorun ko to wa di wipe o wa de ni to nsoro lori social media ti Mr. Infinity wa fun ni 80 pounds 80 pounds was the first salary 2015 if I'm not mistaken or 2016 or 2017 I think 2017 was our first salary lori wipe ka wa sharabu ka wa buyan Mr. Infinity to ntasho awon ni won fun ni 80 pounds guest speaker wa atoto ni wa lale eni so nle se mo pe pata so pe Infinity fun olori buruko abike aka abike jaga posi jaga nonsense jaga shire ben jaga olori buruko abi ke ta ye ma baje bo se se pe fa awon omo lomo to daru ko won bi warapa se ma pa omo e ti mi leyin niyan warapa lo ma pa ti mi leyin anjola anjola lo nnunu mu e lowo te nseyun kiri to ndaku mu e lowo olori buruko lo si so ri pe mi o paro omo bayi emi o wa lati wa slander iwo o le wa ko so pe fe ma slander eyan ka de ma wo e inu show yen ni o tin du ko nse phone temi o ko possible now olori buruku olori buruku afo yaya baye ni je o ti sare o ti gbon o ti soro ara lo ti lo Manchester o wa le ebu ki jesi o gbogbo ara Manchester ko gbogbo ara Manchester gbe enu eso abi ka gbe enu eso ko kori buruku lo awon olori buruku to wa nbe lo ta si lo ngu awon to mu e to so e di omo awon to so e to nru ejo elejo to ru fun e ni Manchester lo mu ko gbogbo ara Manchester o gbe enu eson abi ke o weekend o iwo lo ma po le ko wa ja iwo lo ma po lohun ko wa mu ki lo fi gbogbo ije ranti nigba ti mo nse show wi pe abi ke ma nfori eyan meji gbara won ni abi ke lo ma po le ko wa ja on lo ma po lohun ko tu wa mu on lo ma gbo tenu eku so fe ye on lo ma gbo tenu oye so fe ku on lo ma gbo tenu taye so fun kende a gbo tenu kende so faye ara awon iwa ibaje to ntule baba wa oni ofise mama wa to yin kolade baba kabiyesi itori ara awon iwa itule to ntule ti ki oni ile to ba ntoro omo ale be ni o ti dagba baba e ma je ka gba omo ale saafin ki bi to tin toro ti o si tu ma toro titi lai ko ma ba di baje e ba wa satunse e ri wi pe mo so ni joki ni ana mo ni oni wa gabangebe ni basira tolu lo pe abike mo so te ba ranti o le tu gbo telo miran tu so yi won ni oro teniyan kini eniyan keji meta merin ba nso won ni e pada wadi oro na otito ma fararan nibe baba enu temi ni kokko le ti gbo enu elomi le tu tin gbo yi o to fe se bi owe ije eti a ma sajoji pako bi baba o le mo pa ko peti peti ni eti to ba le mo pa ko peti peti se e mo wi pe ko si oro ti ipa ko fe so te ti oni gbo o le ni to nsoro I se je sabike won dabi eti ati pako ni won sumora o poju won mora won dele daada won de le ni to ba mo ni lo le soro eni abi be ko le yin agbalagba se so ni be le se so mo wa be yin mo ro yin e satunse kilu to daru mo yin lori tori won gbo tenu eku so fe ye
eyin na de tin ra won ari side die die won tin se ninu afin laarin awon ton sumo yin te jojo re won ti gbo tenu ti yin ton ti record ton ti gbe fore yin won ti gbo tenu tore yin ton ti record gbe wa fun yin e ma je ke ni titi e ti jona titi e ti baje eni e te eni e si eni adanwo eni ofo bi tolu lo pe abi ke basira e ma je ko wa ba ile yoruba wa je e tesiwaju speaker wa lale ko gbe sale iwo yi kan na lo gboro ase agbe to nja ni igba seri laye mi iwo lo slander bo ki jese lo daruko ase mi o gboruko ase ri o ejo nkan ti speaker wa so ni bi bai nje eranti ase dami eyi ta so ni jo kini ana pe inu moto lo ti ba tolu lo pe basira abi kesun inu moto lo ti basun to ba je pe ro la npa ki tolu lo pe bosita ko jewo e ma flag mi e ma flag mi e ma flag mi ejo tori olohun eyin se ti emi se temi e ma advertise the page anybody here please don't advertise any page here let them do whatever they want to do in their corner let us concentrate on what we are doing here please let us have a focus don't celebrate anybody's page on my platform don't celebrate anybody's page on my platform awon to ba rin mo ta ba ri to nya picture pelu awon na la ma daruko won don't mention anybody's name abi ke tolu lo pe fe fi ese isu ese ibaje ese dagboru o fe fi da rin awon eyan ru eje ka je ki gbogbo aye mo continue asadami e ri pe ko siro ninu nkan ti mo pa tori won bere si gbe she's a liar o ma paro ni o le tu gbo video ta n play yi ti pe 4 years e ri wi pe mi ko ni mo nsoro e sha ti ri emi ko ni mo nsoro abi se mi leleyi ni eje ki n te ke le gbo en to soro mi o mo en to nje asadami abi ki na pe lori buruko lo si ti o ni jere o fo lo ma se ase o fo lo ma se o ni sori o le gbo yin to ba se laro ko ni dale mu e lowo ko ni drosan ki lo de teyin olori buruko okunrin te wa ku te ku te ku le aye ah o du to ti mora ri ko le so pe mo mora mo be ni iya mi eyan slander e si e eniyan lo wa so di padi te ba ti e fe ra mo ku ni kaluku ma lo lo to ko ko ma lo nlo e ile aye ko lati lai ko se pa sese rin ile aye o ti wa ka laye to daye kokunrin fe ra won atobirin ko pada kora won sile iyin o so pe ke dota i to ba se wa je pe ja wa laarin won go te ba bi o si o le ba oni dota abi kesun lai lai ejo ma je kon fun yin le ruje oni o fi fe odo abi ke o ma je kon fun yin le ruje o alata se labi ke to nle mo fo bobe kabis kabi o si o le je dota ofo to mi e fo se le ma se eyin ika te wa ni Manchester yato sa won olorire to wa be eyin ika eyin abate ni je e ni jere ofo le ma se se e fe pa buki ni ke lo de ke le fe gan ke le fe lowo e so je yin lowo ni asenami asenami ni asenami o je yin lowo ni olori buruko abi ke asenami o sa wa le aye lati wa baye je igba ti ohun ba folasadeja o lo si nigeria o lo ba ese ya photo igba to ba lafun kija o lo si nigeria o lo sodo ese e abi ke se ti ri pe iwa won ni to lu lo pe se ti ri pe iwa won ni yen ko joju se ti ri wi pe iwa won ni ise won ni iwa won ni ise won ni ati mo won mo bi won se nse niyan ko joju ko de se ni to dun ton wa n gbe kiri nkan to iro o e ma get e twisted yo e ma ri e ma ba ya photo is a celebrity baba omo ti emi o le ra mi du baba abi kenisin ki ba ya picture tori
bawo ni mo se ma duro ti olopa titi to toro owo ti ma ni mo fe baya photo bi le baya picture now abi mo ma radio ye ti tolu lope biti mi leyin fun si ma ni mo fe baya photo four eyes to dabi iwin mi le baya picture eyin na le ma ra won eyan gidi mi le ma lo ya picture pelu won tori pe eyin o le ni re legbe eyin na wo gbogbo itan ta ka le nsin eyan gidi wo lati daruko te mo to je family abike nigba ta soro amidu olopa oju titi sin melo nu ni yin lo so wi pe oh I remember him he was this he was that nigba ta soro alaji fatai melo ninu yin lo ni yes I remember that person ah laye igba kan nigba ta melo nu yin igba ton daruko lowo gaba melo ninu yin lo ni yes I know this person nigba ta daruko fun mi laye aina melo ninu yin lo so wi pe recognize e kini won gbe se ni Nigeria. You can never see a prominent people with them because they don't have it in their family. Ko si dignitary kankan, ko si kankan ninu life won. Awon mo aje obere to nja po saya, awon mo oju oro lari ni abi ke tolu lope ba se je. Un leyin na ngbo yi. Alata che bo se ma attach are mo gbogbo, gbogbo everybody to ba ti ri ton se nkan re, ton ni nkan re legbe bo se ma nse niyan. Continue. Sibe sibe ko se ni to lo lo pe olowo gaba o ma le gaba o ba ye je o ti aye loju olori buruku se ri pe mi paro mo po mo le gaba o ba se je o ke mi stretch se mi la le ja o oruko e no fi se title oro so ni Nigeria sin won lo olowo je ke mo wa ti abi ke o o ti mu o mu gbogbo aye o da po mo ra won olori social media everything ti daru o ti daru da po olori buruku ma shanfani o jade ninu ebi to da o ba jade ninu ebi to da o ni ma ba ko ma po ile je ko ma ba tohun je ki awon ebi e de fowo le ran ko ma wo e o wa na we social media le ba awon ebi e wi because o ni ran ah abi ke mo challenge se gba to lo si Nigeria ko bo sita Sherry, abi ke man kuro o aha o man kuro go oro beyin yo o lo de ma fi ya je oro beyin yo o ni mo so fun yin lojo kan o lo post nkan kan sori wole o wa ni lady kan yen wa lo comment sibe abi ke oro ti ku amete e man so yi o ni ko fi ogun aye lala o ni ko fi sogun o ni ko fi sepe si abi ke de mu o mu message eni yen o delete e ko to delete emi ti crop mo ti gbe message yen sowo abi ka delete e abi ka bo sita ko wa so story ayi e ko le so ko ni ran bo sita ko wa so to ayi e abi ke o ni ran ko le so folu wa buki jese ele fi yeye meso le ko le so to ayi e fun wa to ba de na o fi sile ori oro yeye meso lo ma kule wa fojo olojo lo o ni tojo o ni togba omo adomo lomo o kuku nise ti mo fe nise ma di se onise ori buruku lo ba ka se lo naye la ti nise bi sin ati mo yeye meso lori Facebook I don't tell a ba ru iwa I lo wo e olojo anu ni eleyeju anu ni boro ba se ri lo se ma nso ogun slander lati December last year ko de lohun yeye meso o de lohun ko de lohun lati December bi January o ti do mo ni everybody se man da ke fun niyan tori were ni ke to wa fi to mu e si ki wonu ola to wa je ko ma fesi wonu ola lo je ko ma fesi kini soro abi ke o wa nise o wa aye to de o wa aye to suwo ko wa o o ti ti afi ko ma ni aye lara ko ma sori buruku ko ma fo si lo gba anybody to ba tin ba ja wa fe ke niyan ku wa ko ma ba won esi won ki le gbo ti won so yi ki le gbo ti speaker wa so yi anybody ti ba sira to lu lo pe abi ke ba tin ba ja o ma fe ke niyan ko ku ni se e fe ki won pa gbogbo itori tan ni baba wa kabiyesi olu itori ijo ti omode ilu ba se to lu lo pe abi ke o mama ni koku ma ni o mama pa ma ni afose ton gbagbe fun o mama fi se pe fun gbogbo ara ilu tan ko ma lemi idariji
se ru eyan be lo ye ke fi joye e ba wa satunse. For what reason kini soru e iwo lori buruku to je pe itun aye o da iwo bi mo fe ni oto o lo gbonu fe ni oto ta lo baye je tu e ko si abi ke bo se ta ko so to e ko a ko le so jo tori olohun omo ko mi wo ka teba olori buruku ori kan body ori raga ja pari a pari omo e ko ba bo si ta ko wa so to aye e Abike jaga nonsense. Bẹ́ẹ̀ ni orúkọ ẹ ni. Olúlọ pẹ́ bá sì ra. Bá ṣe jẹ́. Adébáyọ̀. Bẹ́ẹ̀. Olúkọ Gàbà. Kò sẹ́ tó gbà ẹ̀. Bẹ́ẹ̀ ni orúkọ ẹ ni. Olóṣì tó bá yá lòun ọmọ olówó Gàbà. Ó ń gborúkọ jẹ́ fáwọn ẹni ẹlẹ́ni. Kò dẹ̀ kí ṣọmọ olówó Gàbà. Ámídù ni bàbá tóbi. Bẹ́ẹ̀ni. Ẹ bọ́ síta. Ẹ bọ́ síta ẹ sọ̀rọ̀. Tó bá ti ya yín, tó bá ti ń pè ní yín gàga. Ẹ bọ́ síta ẹ sọ̀rọ̀ torí. Ẹ gbọ́ bó ṣe ń kiri ẹ̀ lólówó Gàbà. So kí la wá fẹ́ ṣe sí? Olórí burúkú abẹ́rẹ́ tí olókùn ń dè. Bẹ́ẹ̀ni, kò níran. Sísọnù ló máa ń sọnù. Ó ti sọnù ti pẹ́. Olóṣì kò lẹ́bí kò lára. Bẹ́ẹ̀ni. Ìwà tí yẹ wùwùwùwùwùwù tó fi jábọ́ lórí dẹ́kìnì yẹn. Bẹ́ẹ̀ni, ọtí lómi tó fi kú. Ọtí ni Fúnmiláyọ̀ Àìná mu tó fi jábọ́ lórí dẹ́kìnì tó fi kú. Adéhùnkẹ́, Lọ́ládé Aláyàkí, Fatayi, bẹ́ẹ̀ni, gbogbo wọn pátápátá ló bájà. Gbogbo bẹ́ẹ̀ni, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ ni wọ́n. Gbogbo wọn pátápátá ló bájà, ìwà wa máa sọ̀rọ̀ olúwa búkìtì. Ọlọ́mọ lápẹ̀rẹ̀ nìyà tó bí Fúnmilá tó bí Adúkẹ́. Wà á máa kú àmẹ́sà bọ́ọ̀dù, kò sí nǹkan tó lè fi gún yàn. Fìlà tí mo dé o lè sládà ẹ̀ tó bá ti dọ̀la. Aslande, á ní mo dé tọ̀ báyìí. Gbogbo àwọn tó lọ bí bẹ́ẹ̀tidé màá bá tọ́ dé fìlà lógún. Kí ni ìṣòro ẹ̀ ìwò rẹ̀ lè dúró náṣọ́ra? Àfi kó o dé wíìgì, o ò lè má dé wíìgì. Wíìgì da mo máa ń dé. Tí bá tún máa padà wá sí máa dé wíìgì. Mo máa ń dé wíìgì gbà mí ọdún dé. Mo ti gbà mí máa fi orí ẹ sílẹ̀, tẹ́lẹ̀ dá ẹ sílẹ̀. Kò lè fi sílẹ̀ o, ó pa lórí ọ̀flẹ̀rìà. Àbí kẹ́ ò wọ́n bí dá kó ṣírò orí ẹ̀. Orí ìwọ wa ń bú màmá ẹ sábọọdù màmá tó ti di girama. Kò nírun lórí tó sọ. Ó ti fọmọ nínú oorun. Ó ti fọmọ ọmọ nínú oorun. Bẹ́ẹ̀ni. Kí wá ń ṣòro ẹ̀. Ó ní ṣòro. Eléri ibú pàtàkì olóṣì. Bẹ́ẹ̀ni, olórí ibú pà tètè ni. Ẹlẹ́nu já wáyà ẹnu ló ń ṣe kú pa. Bẹ́ẹ̀ni, Bàṣẹ̀jẹ́ Tolúlọpẹ́ Àbíkẹ́ Yá Àbíkú yóò lè. Bẹ́ẹ̀ni, ẹnu ẹ̀ ló ṣe kú pa. Ẹnu ẹ ẹnu òròfo ló máa ń pòrò fún. Olópàá o. Ẹnu ẹ ló máa ṣekú pẹ́ Àbíkẹ́ Jagaba. Onírin lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ni, ẹlẹ́sẹ̀ kan àbọ̀ ni. Kò lè sọ. Ìtọ́ ayé ẹ bọ́ síta kò wá sọ. Kò lè sọ. Gbogbo àwọn ìtàn tó ń sọ yìí á ti táyà. Kò lè sọ kan ayé. Ó ti sú wa. Ọ̀rọ̀ kan náà ló rí bíìtì láti Dìsẹ́mbà tó ti ń bú yèyé mẹ́ṣọ̀. Ọ̀rọ̀ ẹyọ kan ṣoṣo iná ọ̀rẹ́. Bẹ́ẹ̀ni. Àfi tó bá fàjà sà díẹ̀ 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 sí. Kò lè fi si. Kò sí tó fẹ́ sọ. Ojú pèjà asẹ́. Àmúrúkọ asẹ́. Asẹ́ Nami Basun nínú mọ́tò ni. Inú mọ́tò nìyẹn ti dò. Ìwọ náà ló bọ́ ta ṣe dárúkọ asẹ́. Dídó nìyẹn fi ṣe thank you kò gbèjà òun. Ìyẹn do nínú mọ́tò ni. Ìyẹn do nínú mọ́tò. Kí ló dé ọ̀rọ̀ ìgbà kéèyàn gba tẹ́gùn sára? Ọ̀rọ̀ yìí ó gba kéèyàn gba tẹ́gùn sára. Àbínú. Àbínú ẹ̀ máa ṣe tẹ́ ẹ̀ máa ní ṣe kẹ́. Àmẹ́ni tó ń jásẹ́. Àbíkẹ́ ló bọ́ ọ̀tá tó wá gbọ̀rọ̀ asẹ́ sọ. Àmẹ́ tó ń jásẹ́. Mi ò gbọ́ orí láyé mi. Ó dẹ̀ sọ ọ̀rọ̀ asẹ́. Asẹ́ nọ́ke ó fi kẹra nǹkan fún búkì jẹsẹ̀. Ọmọ olódùn ni ó ń ṣodùn. Ó nọ́ke bàbá ní búrẹ́dì. Mo dẹ̀ wò pé ta ló tún jẹ́ bàbá. Ìwọ ló gbé síta àgbọ̀ rí. Ruslan ọkùnrin yẹn Ruslan ẹ̀ mọ búkì jẹsẹ̀. Bàbá ní búrẹ́dì ó nọ́ke ó fi kẹra nǹkan fún búkì. Ó fi kẹra gbájẹ lọ sí ṣe wá pa ẹ kú. Bó ṣe máa ń jẹ owó àwọn tó bá ti ń ṣe dáadáa ni. Dárúkọ mọ́ èèyàn káwọn ẹni yẹn lè máa pè ẹ́ kọ́ máa bra ìwọ ẹ kọ́ lè máa pè ẹ́ kọ́ máa fún ẹ. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀. Ó ṣe slander tèmi dayọ̀ tó ní. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ẹni sùúrù speaker wa for the night. Bábìkẹ́ ṣe máa ń ṣe nìyẹn. Ó tún ti bẹ̀rẹ̀ same thing kò tí ì yíwà padà. Ìyàwó tuntun tàlàjì wá sí Àyìndé ṣe ẹ̀fẹ́ Emmanuela. Ó ti ń lọ sórí page yẹn nìso ti lọ follow ẹ̀ ó ti ń comment sunder picture ó ti ń ṣe beautiful.
o tun ti bere si farms yen na o tun ti bere o tun ti lo ni shata chamber abi ke se won fi si eni iwo ina lo lo shata se mo titi iwo ina lo lo shata se mo Emmanuela abi ke olori buruku ni e olori buruku eni ofo ba se je ni e oruko lo nru e basira ba se je ya abi ku kilode ti won fi si eni gbogbo eyo to ba ti ri pe nkan don fun bayi o nkan re na wo le nkan re o wo le wa ma wa sare ma wa be mo won wa ma bere si ranju wa ma ranju won wa ma ranju labi ori wa ma ranju bi to le atu sare fe farms won kilode se oni ki wo ma sise laye ti kilode to yo le fo bo jeun basira ba se je fo bo jeun ma yen so 1000 pounds ni yen o sise wa wa ma slade yo ko ma so wo abaye fe faje ni abike lo wa sese na so easy ni ko ko le se abo le fi gbe si aye e ko fi ti mi leyin ata njo la to ti do aye baje omo du bejila e ma tin se yun ti e ko ti do aye baje fun omo jo yibo o do ya o do omo be ni abike bo si ta abike jagaba ko se pesi omo jo yibo o do ya o do omo ko stop the four cree ye ma brush ya wa ta lo fe ma ton to ba bo si ta ni o so nkan bayi irona npa o irona npa o ko so do kokon ma puro mo lo si olori buruku ti e o ni ko lo ma nso nkan laye abi ke ti o se eyan ri o ni nkan lo ma nse olori gbigbe bi teja kote on the ten debe lo no wahala na o emi omo ko to gbo kira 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 ri mama fun elesi ko ba tin jade mi na yo jade emi o run anybody to ba fe jade but pe ko jade keyan mewa bota ki ma fun elesi ko jo olori buruko lo se omo e polo were polo jasi konga polo posi polo arelu internet never forget you polo moshwari polo cemetery olori buruku to pere ni yawo ole nurse ade nasi tirama bo ojo mo gbo pe nasi ti npada wa ko na boge yi mo wo pe to nja ge ijo ma ja wa ti nasi ni odipo because polo di oni ma wa bayi ke ni ke pe ma ja nasi odipo jeje wa la joko lo ni o ba la sabi jamu ta lo pe e oya mi na fi we pe e ni ko ni da fun e ba ko congratulations brother mi eh sorry sister mi eyin lo e wo any small misunderstanding e wo be se gbe e wo be se gbe rayin jade to ba je pe todo wa ni ti mama wa ba nko re omo jo yibo is abike ba se je boyfriend to do abike to tun do anjola ta ro ran poro mora wa lowo omo jo yibo ni won ja won gbe ra won wa sori social media won se gbe olodo ya domo eleni lo ma ri so o ki ranti eni bi to ti ya iwo wa bo ta leni o se pe polodi ati wonu ola won o le ja olori buruku ni e won ja e lo be polodi ni o ti mo paye e ti baje ah o ti mo pe polodi a re nu awon oga re nu ah awon yin o bu daada kini o se si ma ti o fe ola lo tight mu e fi se package now iwo ni CEO ki polodi ja assistance ko ba si jamu ni ja ba pari ko ni da fun yin be ja be ja olori buruku ni yin ni jeje wa pala joko to ni ajamo mi ba mo ewe jamo everybody free lati wo ri platform mi everything wa lowo mi o de wa bo si ta o de wa bere si ni se pepe kini won comment olori buruku ewe eyin omo ewe e di careful olori buruku ko wa eyan ko post e mu e se ma lo wo dada ni okay e je ki fi ran yin won ti post e o ye ma ti ri okay o lo won omo ewe ko seni ti o ba sore ninu gbogbo wa aso mo aye ni e di wa di e fun mu o lo se mistake o wa lo fi kini to fi se omo e e to fi wa follow wa o lo fi comment o lo fi wa lasabi ti wa o fi bu gbogbo wa o fi ba awon omo ewe o de mu photo alasabi o gbe sori profile picture e
a se jo ngbo ni emi o ku ti gbo tele emi o ti gbo show itele gbogbo wa jo ngbo at the same time na ni a jo emi temi mo ti no sori ichi abi mo ti fe bo ti fese mi lese emi aye si mi le mi wa o ni machine ni boya fe bo si fanu ategun ro si mi nude o ki je se to ki lo kan aye o lu moto o wa ni to da o inu environment aye an gbadun show aye ti oni wahala aye ke se ri a jo gbadun show yi ni o e si a ko gba skill e si a si a si a mi mo bo se ru e lorun pelu omo meji next time ti ba ma se chat ma lo fi gogo kitchen mi ma lo fi ru e olori buruku jati igba to o sise ijoba se ma fun e ni le to da iwo ato omo meji lai se ba se lo kon gberu kitchen ko lo bo yen fun e olori buruku wa hara e mo be Abi ro lo. Eyin omo Nigeria rere ninu gbogbo nkan ta tin so nipa abike lati bi ose kan bayi nisin o tin lojo marun kan ewo ni arabirin yo ti so pe abike je e point e out fun mi inje ti ri kan arabirin ti je ka mo wi pe olori buruku labike ikini alasewo ni ikeji e to man fi enu bate eyan je ni eketa only labike ole ni koni se opuro ni odoko ni ko sabiamo gidi o ma attach are mawo eyan gidi to ba ti ri ni titi gbogbo iwa ta ti kasile yi larabirin na ti so nipa abike won wa ni bi teyan kan meji tin soro o ni e wa di e wo lododo kan be ni be ni temi ba ti e wa ton ba ti e lemi paro e dakun tori olo awon yoku won yi ti won so nipa abike na se gbogbo won na paro ni won lo ni di oni ri di are won lawon eyan to sumo lo ma pada ri pe igbe kinkin re ninu di e yi ko nu ti eniyan meji meta ba nso wi pe o lele niyan apayan le niyan odoko le niyan opuro le niyan e ti gbe teni yen de nso wi pe won paro mo oni o awon ta aye mi awon ta aye mi awon ta aye e so fe niyan ko lo tun wa are e se emi o le ma paro ki gbogbo awon eyan to ti sumo e yi ki won tun ma paro eyan meji meta merin marun ti o nse eyan mewa ti won ti sumo e ta gbodo ma daruko won same thing ni gbogbo won so nipa e baseje e basira tolu lo pe abike omo amidu omo fun mi layo aina iwo pa lo tun wa re se lo wo iwa to nwu sawon eyan gbogbo awon eyan to ye ka ni 2016 ni 2017 awon da lojo toni ta lo si ku mu e ki lo ti se fun gbogbo won lo ti wa sita lo ti wa pe lole gbogbo won lo ti wa sita lo ti wa pe ni scammer gbogbo won lo ti wa sita lo ti wa bu lawon ti won nawo fun e to fi je ta araso si e lorun ta fun e lo nje tomo tomo ta san wo le ta san bill e re ko si kokon nu gbogbo wa to ti wa sita wa bu ko si kokan ta wa la lai more ka lelesin ka la lai more ti o ba kin se wo basira baseje nigba teyan keji keta kerin karun ti won so wi pe aleyan buruku ni ese alowu wa bayi sawon same iwa to owu si kini na lo wu si keji lo wu si keta lo wu si kerin lo wu si karun basira baseje abi ke tolu lo pe omo amidu ki wa lo de si wo fun rare ojoko ko gbejigi ko wo re ko pero ndo ati fo inu e papo ko sorun kaka to mo birin sun ko ronu are wo ko wo wi pe bawo lo se fe se igbesi aye are si bo lo ti fe tun wa aye are se oro yen sibe sibe ori buruku ina lo se nse kiri ori social media radarada ina lo si nse kiri ori social media eyi awon omo mejeji to pada bi na o to won ti awon ta ti e bi mo repete ta nda toju omo ta loko basira baseje iwo funra o loko lataaro da leri oko o be gberi lataaro dale o loko
oko loko oko loko lo mama ranju lo mama do kakiri oni to donwo ni hostel ni Dublin ile aduro na woman to ni offline sense toko en se kabi o fo boba be je won pada nu e bo sita ni ile aduro gbeyin ni Dublin awon to mu e ni ile aduro ni Dublin ni mu e won so story e o loko lataro dale okunrin o si ninu ile e na o to mo meji o to ti o ri won to o to won ti eyi to njale njale ti mi leyin o mo be lo si school ori social media yi lawa lati gbo pe ti mi leyin mo be lo si school na on basira ki wa lo wa fi le aye e se gan ni pato ki lo fi gbe si aye e se ki lo fi gbe si aye e won nigba to mo mo meji to to lato ti se tori pe ore ni fun example bo se nsabi amo fun mi layo aina ko fi han e bo se nsabi amo ni ko je ko ma bi amo se ni abi wo fun re lo ni problem o to mo meji ti toru lo pe basira basije obi kini pekem oko londo oyin lo nse obi keji o le atobe lo mu lo si school to ba gbowo soke to lu bayi o nlu e pada ni iseju minute mi leyin ti fun e pada na o fun e labara yen pada o mu o lu lori chair ni sitting room mi lori black chair o lu eje yo ni mu e bayi mo fun ni kitchen roll bayi lo fi nu mu ni adifemi toni wa ni be na mi o paro mo o nlu omo omo e nlu e pada nigba na lo omo na o ti le ju baya 9 or 7 years old lo o ti nlu e pada ki wa lo wa fi gbesi aye e se to ba tomo meji ti ati e gbawo lomo plenty fun mi layo aina to bi e na o to e ti o to wa tawon egbin ataburu e ti iyen lo se lo fi e sile sodo ya agba Mrs. Adebayo o pada lo dump yin sibe ni ko le toju yin ko ri ti yin ro gege bi abi amo o pada lo fi di egun le lodo ya agba ni on lo se je ko ya agba ara melo ni ya agba agbara melo loku ti ya agba ni ya agba to ti gboyun mesan to ti ku to tu wa bi meje ejo ki loku ninu ya strength wo loku to fe fi toju e o fi e sile ko ma rin gbere gbere kiri ni ibe lo ti join awon ton mu gbo ton mu siga labe bridge ibe lo ti join gbogbo awon iwa kiwa iwa jandugu iwa ole iwa odoko ibe lo ti ko tori agbara melo ni ya agba gan ni lara lati fi ntoru e ni kekere nigba ti fun mi layo na ojoko ti yin ko to yin gbogbo yin le pada yo mo asa ko so mo fun mi layo ta ri ton so pe doctor ni ko so mo fun mi layo aina ta ri ton so wi pe lawyer ni ko so mo fun mi layo aina ta ri ton pe ni nurse omo fun mi layo aina ta ri ori buruku lo nse lori social media ofo lo nse lori social media yi to nje basira to lo pe abike o pa ton re kale fa awon omo to bi o soshi mamọ fo didi odun mefa ni seju awon omo mejeji to bi o si ton re ko si lana ire kokan to fi le fun gbogbo awon omo to ni ki wa la awon omo yen na fe jogunba iwo o jogunba nkokan lowo fun mi layo aina fun mi layo aina na o jogunba nkokan lowo adebaye iya to bi iya abiku to bi tora abiku ni fun mi layo e mesan iwo na lo pada so oni grandma e bi le mesan ko to di wi pe o se kini o pada duro o le mesan na bi o le le kewa lo to decide atin duro fun rare lo so to lu lo pe basira ohun re je ki tun ran e leti je in your flash je in your ki lo ruko e kuro ohun re fun rare lo ko ohun lo ko update to fo wa re ko ni iya abiku ni iya to bi fun mi layo abiku ni fun mi layo fun rare to bi wo to lu lo pe on re on lele she is a soldier and very tough till tomorrow she had my mom 9 times before my mom decides to be a first and had 7 more after my mom unfortunately my mom fell ill and parted this world at 60 boy ara iko se pe baya iye sick o oti oni ye mu to fi fosan le to fi ku abike on lo so yi o le mesan ni ya agba bi ya e a mesan ah he obo ti baje koju to gbo obo ti baje
koju to gbo obo ti baje e mesan abiku ni o abiku to concrete abiku to lagbara olodamu ya gba abiku to ni in fact concrete abiku o lagbara o lagbara o lagbara e je ki speaker wa ko continue for the night ka to wa play voice note kan si ka wa lo su emi e afaja olori buruku omo osi iye edoko ososi osori buruku titi so le so step father fun wa ise won ni step father nse ko se am brother ni am brother ko ni am brother serious am brother am okay o si ye mi on your call yes only step father be ni o le oga ore olosha na npe bossi ta ko so to e fu wa bi o le ni ri step father bi bossi ta ko wa so story e fu wa be ni wa analyze oro igbesi aye ko se se fun bossi ta ko wa so aye ti e bossi ta ko wa so ki lo de ko le santan aye je ki obirin je ko gbegbe aye ko gbegbe aye be ni am brother ni ko le so ibe lo na ti ko se am brother ni o ti lo si Manchester o ti lo toro eh aso ti wa lorun mi yi won ro fun mi ni ben won sese gbe si mi lorun ni ati gele ori mi won gbe si mi lorun ni gbogbo nkan yen gbogbo afi ko ma toro ben ni o le fun na ko le laye won bi ni bo lo ti sade lo si Nigeria bo lo ti fe fun yan o fi omo yen ro wa pomo to hun sese se kini to hun adopt o fe ma toju e bo ki jese lo si Nigeria o fi omo ti ya nje o lo ti adopt e awon mama send owo si lo soso omo yen a fi lo school kini gbesi aye ti won gbe gangan ko hun ori nkan kan se o se won sise debi to ma adopt o awon teammate e lo da 10,000 talent to fi lo ra school gba 100 naira fa won omo school nu ing nu oko kan to lo ra school gba olori buruku o ma fi kokoro 10,000 talent ko enu e lajo wa ni ojojumo ti ba tin butter ni ma fi han ojojumo ti ba tin butter mo gbo pe o ti ko Waheed lara Waheed Babatunde Adegboyega mo gbo pe o ti kan yin lara I'm very sorry sir e se mi ṣugbọn olori buruku abike bo na se wu wo si wo oro niyan ko se sori buruku niyan beni keni ja an soro laye jo ni ni gbogbo e toro ba ko abike ka kulu fun e ase wa kilode oloshi lati last year lo tin se pe ma rewe lowo e sagbodo ewe yen o da o awon eyan ma se rewe kilori se kodawo won se radi sin pa e fe nu bo jaje mama ma se roja ta wallahi won ta o e ro pe mama o ko ni roja ta mo ni mama ma se ntaja lati last year o ya pare danu abike wallahi e lo ti di se book jesse eni kon le di se won ma le di ara won wa to ma wu ni won se chat o se so olori buruko fi ara wa bi ke ni o ma pe bi ise o ma poku e o ma dali eru agbe family everything bo se ma nse ni e orisirisi lo si buki ibi ise fight to kill lo abi o ma nse fight to kill iwo wa nso abi se polodi lo so lana pe won ti silent e won ti ban die ko ma se show mo ko ma se live show mo eyin lo fe ju eyan sun nibi ise iwo buna ko to fe keni yen reply ko fe o ko nfe gba reply o ma ni lara iwo ase na mi to gbe lale do si Manchester o se hotel to de si ran wa ori buruku iwo ko mi ti donu moto ti o lo kaakiri afi ko ma fun e ninu yara soko to ke ma pe bed oni bed sun celebrity yeye briti abi ke nti owo se celebrity olori buruku ti o ni tagba bẹ́ẹ̀ ni kò lè ka tó ṣùgbọ́n kò lè ka jọ mama ìsàbọ̀ nìkan tó ń fojú ẹ̀rìn tọ́lọ́wọ̀ bá wà lẹ́yìn màmá yẹn màmá yẹn àti owó rí pé màmá yẹn ó ń dán sí lójoojúmọ́ ni kò lè rí ṣàjẹ̀já tiẹ̀ bó ṣe burú tó bó ṣe ń ṣe wèrè tó yẹn ó wà láyé ó lágbára olori buruku omo ti o ni iya bawo lo se fe mo iya ni ko ma debi si eni ti o ni ru eni o le mo ye ni o se pe lana abi te ti o toju omo o le mo yi omo o mo boya awon ti mu yin lo shi fake proverb
no lo snag mama ton fi nbu e nkan ton fe bu wa se na lo ti lo se yen won ti be olori buruko wa bo ton da won o ja mo o ki lo di te ma puro eyan omo aye Bo se paro niyan won tin se odo ti pe lori lori Facebook awon malu o tin puro be ni bo se npa niyan bo se ma puro niyan lati le ni wa won ni everybody mo won puro ni won de to laduke yen na nkan to da fun niyan ojo odun loro ndo le lori buruko anti ti ya na buli iya o shi ati fast forward we emi mo pe ya adefisi olori buruko yen mo mo ko mama pitu because en ti o ba ni tu lowo ko ni bo sori social media ko wa ma se pe ko ma lu sere eh ka kunu fun yin ya iro ni o se bo mo en bu yo ni ya nu yin dun ofo le ma se yo shi fun le ma se ka sha ke won si se yin le ko bi go ma lo sun lo lori ise o ke won mo gbo o mo en pelu lo pe mo si e waju ko ma je congratulations omo omo e wole e ko gunran fun e ko gunran ko ro ka bele bele fun e yo shi ala tenu je o wa mu receipt to fi gbe ye lo je o wa mu wa post e sori sori social media omo ojo ro lari awon ko radara da awon lori buruko re lawon ra awon eyan ah e se suru e ma je o so lojo e o mo badan ma wa ma comment so do e o mo badan to ba block mi o pu mi o ma wa ma comment ma wa ma comment ah aye ma le o o tun ko rin o ni aye le o ibo si o beni iyan po lo riot a o mo bi o lo ba won ibi no fi so fun infinity wa be infinity wa pe wole leni eh o ti e dupe ko nbe soro gbo de to la no o voice out o ni ah ah oga speaker wa gbogbo eyan gbogbo eyan ofo lo ma se ofo eh ko me wa pe eh e sabodo se ko me ba pe mi mo o nkan ra mo tori ko jade fun ta lo so be fun e ko re mi ah to ba no ni stop se be mi ko ma jade ajo le po ni ato lori buruko lo si to pe e ka le jare welcome on board ka kunu fun nasi bodo de ka wa se show ka wa wo night gown wa o sha mo na night gown to e ko ko shape wa ma ho be ko se nkan pa yi o pare ale yi ni ti e o ka wa wo ko ri wa ko ri sale gongo gongo ko ri na sora ko Facebook wa ma gbe yen lo ko ri bra wa ori ona wa ko ma ho nta ka ku fu e Facebook a gbe lo Facebook a gbe lo o se aye artificial ni o ni di na o lo ma wo di o te on le yen won ti ge skin nikan ni bsf ba le yen o se aye fake ese to tun ni ese fake o se wa na on fa jogbo ben fake ti wa la ba de to ba di pe olomo keyan ma sare ka talanto lo mi kilo wa lese eri to fold hand igba to de Stratford eni eleni eni oloniyan bawo la o se se yin si o ekiti kete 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 ojo birthday 999 to ba di passport o ba di talent lo ba o le se fe sare ko si bo se ma sa o irin lo wa lese o si o lese talent lo ah awon mo ojo agbe awon ma lo e apon ojo ko ma se sport fun yin ni ta ma ni keyan ba mi gbe ko ba mi gbe video asuke ni oru nkan re ko se ni o ba ru asuke oni oru nkan e ko se ni o ba ru omo leyin apon ko lese irin lo fi gbe duro lo fi dogba be ni o irin ni o ko sese nbe o bata to wo tele ngba to de uk bi ko se riri ikeji bo se riri eh kabiyesi olohun iyen ti wa nko inni mo nbo eyin temi e ma ja foro le soro ah gbo se ri polodi yen e fi sile so lohun mo yo ni ya bu ni ko le poloju eh inni ko si wahala eh ma bu mama mo kuku jeri mama to ba te je mama ni kole nbu ni wallahi ko si wahala ibadan ni mama ti mama ba de mo ton wo e gbagbe osi o to ba ma fun yin je ni duro wo to ben mo kilode
kilode olori buruku be lo se sole ni lo tun se pe fa awon followers baba lo tun se pe fa awon to da fun e awon followers ti yin awon alakisa tayin won ti baje awon 188 per week o le sise afi tete nothing. Ah. Wallahi, speak our way. Gbogbo le ni won fowo ba. Won fowo ba gbogbo le te te te. O ga o. Awon oloshi. Kino de kini soro yin mo gbo mo fe fi nkan ran. Ah, awon na duro. Ah, ni bi ta nlo. Edakun patronizers www.ashakeadeworld.com. Kindly please follow Ashakeade Skincare on Facebook. If you go to Ashakeade Skincare on Facebook, on Instagram, please follow us Ashakeade Closet / Ashwebi. We have lots of new items in stock. Jumpsuit, lovely dresses, celebrant dresses, nice office wears. You know, two pieces, you know, that you can wear, Dubai dresses, kaftan, a lot of stuff we have in stock. Kindly please contact us on 077-29-433-480. Ewo, Ashola Wanta, Edakun, Ashola Wanta, Adenta Cream, or Cream, or Organic Skincare, Organic Skincare, made with herbal products. So you can always contact us on 079-2777-0809 or 077-29-433-480. Don't forget to contact us for any of your African food stuff as well. Ante lubo shu, lubo gede, e jakika igmi, e de shawa, bugwe lanta ewa. Itu wo ofada rice, pan lawson, en kusinte wadodo wateri, at affordable prices. And the funniest part is we ship worldwide. If we ship your item today, if you're within the United Kingdom, you will receive it tomorrow. It's next day delivery. We have pomo, everything is available. At Asuya, Ogbono, Egusi, Ground Egusi, we have everything available. Don't forget to patronize us. God bless you as you do so. Let us continue enjoying our speaker. Ah, you know, ati gbo debi. Da bi to ba jero ni. Temi to so confirm. Ah, o le pa ti fast forward. Ati fast forward. Ki okunrin yen wa logun ni mo. Ki okunrin yen ati eni yen wa ja, ko wa lo mama je ni yen lese. Ah, wallahi. Ase o ni kure. To ba fi ojo owo sise wa ma fe yan owo da na. E ma se pe. Wallahi, awon to ba wa ki e ko iwo omo wa ji e lo mo lo ni. Ah. Iwo tabi ke o fo lese. Mi o ba mo esi mi o. Awon esi to sori buruku ni o. Because ti ba ni esi. Ki esi mi wa ni ota mi lo ma lo piro mo. Lo ma ma gboro aye mi fun. Wallahi. O ma shoku ni. Adabi ni. Ifayalaya ni. Ben. Ori ojo kan ni. A je ke ni yen shoku. Ben. Seyin ati yan ba si je e gbagbe ori ana. Mommy mi ma soro kan ah e momo kekere pa ma se gbe boru ti ba ni mommy mi ah mommy kini kan se nkan bayi o mommy ma ni ma worry ma ni kini ma worry a no se nkan bayi fun yin se o se mi lo riri je ka mu dada buki je se o ever bo se ta wa analyze oro eri o bo se ta wa analyze oro eri a se osi a se buruku ah abi ka lo wa analyze oro se pele mi o ba yin ja o laye jo ni o Ejo ba mi ko en to ba no ti asigba to Island Oluwa buki jese. Se January ni abi December. Mo mo pe kan ninu mejeji ni. O slander lady yi lo tin pe ase, lo tin pe ase asigba mo ti wo pe ta lo jase. O do bi mo yawo ase ninu o, iyawo ase o le bi mo o, iyawo ase o le loyun o. Buki jese do nu mo nu oni kini sojo fe yan awon mejeji sinu le. O ya mi lenu bo se ma po ru mo yan niyan. Lori buruku ni basira basira. Ti yan ti yo ba fira won le ko ni kaloku move on. Ki lo wa fa soro? O ya mi lenu. Ki lo fa soro le aye? O ya mi lenu. Olori buruku ti abi ke o lo si. A ri teni mo wi. Ohun lo mo ti eni ni omo jo yibo, o kuku loruko. Abomojo yibo loruko. O ni o. O ndo yo ndo mo. Beni. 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 Awe no. Opa ti mi ko le o kan sinu iya o. O kan sinu o. Beni. Omojo yibo a kuku da fun e. Bawo na se gbogbo le repu ni niyan. A ti e wa dupe yen ti e wa beta. A dupe yen o se ya atomo. Ewo wa ni ya atomo.
lo ba lo lori ibo omojo yibo ah o ti e so lori ibo lori ire ni en ti e jare iyen ya foko jabale ti mi leyin anjola oluwa lanjola ba ri period oso ko orukan ki a lo bere period ta nwi omo 12 years Already, I'm sorry to say, me o wa lati wa ma analyze oro aye eyan. O se ti o ni pass. Beni. Mo ni pass. O ni pass abi ke pass ti e ti e worse.